Ogun ojo gbogbo atepa ogun aje gbogbo atepa ogun ojo gbogbo atepa ogun aje gbogbo atepa ogun emere gbogbo atepa ogun aje gbogbo atepa ogun ojo gbogbo atepa ogun aje gbogbo atepa ogun ojo gbogbo atepa ogun aje gbogbo atepa ogun ojo gbogbo atepa any power of my father's house that wants to terminate my life that wants to terminate my life die in Jesus' name die